ọbọ̀lọ́ kadà yóò ti lọ bẹ ẹni tí mo ní kan lọ bá ọ. Tí àwọn èèyàn béèrè tí wọ́n ní ṣé tí ẹ̀yin pé ẹlòmíì sọ pé ó nira fún òun láti lè dókó tàbí ó nira fún òun láti lè dókó. Èmi máa ń sọ pé ara ọkùnrin mi à ní ara òun ò kí ń le tàbágo òun ò kí ń tètè le. Ṣé rí nǹkan tó fa gbogbo ohun nǹkan báyìí náà ó kulẹ̀ àwọn nǹkan tó wà láàrin wa ni bí àwọn nǹkan tá à ń jẹ àwọn nǹkan tá à ń mu. Àdẹ̀tù wá wà nílò tó jẹ́ pé ìrònú ó pọ̀ sí wa lára tí ò kì í ṣe kékeré. Tí ìrònú bá dẹ̀ ti ṣe rí ìbálòpọ̀ yìí nǹkan tó bá ọpọlọ ni. Tí ìrònú tó bá ti pọ̀ jù fún wa nígbà mi gbogbo àwọn kiní ṣé ìwọ tó ronú ìyàwó á jẹ ọmọ á jẹ ojú onígbèsè lówó o ṣe gbá o ṣàwó kiní kan o ní wà kàn sọ pé bóyá o wá délé lálẹ́ tó dẹ̀ mọ̀ pé at any time lonígbèsè lè wá kan lẹ̀kún lé ẹ̀ ni wà ó parẹ́ fẹ́ le kò ní le àyà. So ọkùnrin míì bẹ́ẹ̀ bó dẹ̀ ṣe wà lọkùnrin náà ni ó ṣe wà lóbìnrin ṣùgbọ́n àwọn ọkùnrin míì wà tàbáwọn obìnrin míì wà tẹ́ pé ọlọ́run fún ní ẹ̀bùn ẹ̀ kí gbogbo ilé ayé kó máa parẹ́ lọ ìyẹn ò ní kára wọn má le o kò ní kára wọn má le sóbìnrin kò dẹ̀ tún ní pé kíni kí ara wọn má le sí ọkùnrin a ní àǹfààní ẹ̀ jura wa lọ ni. Àwọn ẹlòmíì dẹ̀ wà pàápàá jùlọ àwọn obìnrin tí wọ́n ti dábẹ́ fún obìnrin tí wọ́n bá ti dábẹ́ fún ó máa ń ṣòro fún wọn nígbà míì láti lè jẹ́ kí ara wọn kí ó ṣe sí ìbálòpọ̀. Ìbálòpọ̀ gan kò kí ń dùn mọ́ orun wọn kódà wọn kì í fẹ́ èmi gan ó máa ń dùn ni. Òun ló fi máa ń dàbí ẹni pé nígbà míì a máa ń rí àwọn ẹlòmíì fẹ́ pa ara wọn ò kì í yá sí gbogbo àwọn kọ́tà sí àgbẹ̀ ara wọn ò kì í jí sí. Kí wá ló yẹ kí a máa ṣe fún àwọn wọ̀nyí ṣe rí kí a máa bú wọn òun kọ́ ni kókó. Irú àwọn èèyàn báyẹn ìfẹ́ ni ó yẹ kí a fi bá wọn lò kí á dẹ̀ bá wọn wá ọ̀nà àbáyọ. Ara àwọn ọ̀nà àbáyọ tá a wá lè ṣe sí pàápàá jùlọ ní ọkùnrin àti ní obìnrin ṣe rí àìsàn tí ọlọ́run ò lè wò ọlọ́run ọba ò tí ì dà ṣe gbogbo àwọn nǹkan bíi oyin bíi gògó ń túlà àwọn nǹkan bíi dẹ́bínù àwọn nǹkan bíi àlùbọ́sà ayù àwọn nǹkan bíi oríṣiríṣi ni ọlọ́run ti dá gbogbo àwọn kiní fún wa tẹ́ pé ẹ nílò láti sọ pé ẹ fẹ́ lọ sí ilé ìwòsàn gan tàbí ẹ fẹ́ lọ sí ilé ìyẹ̀mí wò kí ẹ tó lè lo àwọn kiní fún ara yín gan kódà kó o bọ́ sí ọjà kó o ra oyin fún ẹ kó o máa ṣẹ́ wá rí o. Ìwọ tí o bá ní irú èèyàn báyẹn ní ẹnì kejì yálà lọ́kùnrin tàbí lóbìnrin tó jẹ́ wípé ìbálòpọ̀ kì í fi taratara dùn mọ́ wọn tẹ̀dẹ̀ ti lọ sí ilé ìwòsàn tí dókítà sọ wípé kò sí nǹkan kan tó ṣe ni náà gbìyànjú láti jẹ́ kí ẹni yìí kí ó máa jẹ àwọn oúnjẹ tó ṣara lóore bí àwọn èso kí ẹni yìí dẹ̀ má máa mu ọtí kó má máa mu igbó. Irú àwọn nǹkan báyìí ló máa ń ṣe ìpalára fún ìbálòpọ̀ èèyàn tó fi jẹ́ wípé kódà irú wọn gan wọn kì í wẹ̀ tí téèyàn bá ń do wọn. Ṣùgbọ́n tí ẹ bá mọ̀ bẹ́ẹ̀ ẹ gbìyànjú tó bá ti ń jẹ oúnjẹ tó ṣara lóore kẹ́ẹ̀dẹ̀ máa bá wọn ṣeré dáadáa kì í ṣe pé tẹ bá ti fẹ́ dó wọn kẹ́ẹ̀kọ́ wọlé kẹ jáde kẹ tó bẹ̀rẹ̀ kẹ rí pé ẹ bá wọn ṣeré dáadáa kẹ jẹ́ kí ara wọn jí pépé kẹ jẹ́ kí ara. Obìnrin míì kódà ó ti máa kàn lẹ́ẹ̀mẹta kó tó di pé ọkùnrin tó kò bọ́ lábẹ́ ìyẹn fún ọkùnrin tó bá mọ̀ ṣe ṣíwájú bí mo ṣe yẹn náà èèyàn gbé wá látọ̀n fún ara yín náà lè máa kọ lè máa gbìyànjú láti gbó ara yín láti mọ bí ara ẹnìkejì ẹ ṣe rí lọkùnrin tàbí lóbìnrin láti mọ bí ẹ ṣe máa bá wọn ṣe ọ̀rọ̀ ara wọn tí gbogbo ẹ á fi dùn ká fi jí pépé tára á fi balẹ̀ tọ́kàn á fi balẹ̀ ṣòye yín fún ìdí èyí ẹ jù mo bẹ̀ yín. Tí ẹ bá ní ẹnì kankan lọ́dọ̀ tó jẹ́ wípé ìbálòpọ̀ kì í dùn mọ́ wọn ẹ má sá fún wọn tàbí kí ẹ sọ pé àmì ìlẹ̀fẹ́ ní báyìí bí ẹ ṣe irú wọn tẹ bá máa fi wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ wọn irú wọn ni ó máa ń padà ń di ìyàkúyà nídìí àǹdóra ẹni yìí tí ẹ pé tí wọ́n bá máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ máa rò pé ṣé ẹni tí kiní ti ṣe rí ni. So ẹ jẹ́ kò dé kí n ṣe àìsàn kò gbóògùn téèyàn ò bá mọ̀ ṣe kò kí n ṣe àìsàn kò gbóògùn nǹkan tó kàn ṣe kò ju pé tó bá ti pé ò mọ̀ ṣe àbí kò ṣe kàn pé mú attention sí t
to ba fi le pay more attention si to fi lo kan pe emi na fe mo kin ma wo pe e sojo wo ni to ma je nkan ti mo fe mo gaga bo se wa ye o tun le se o de ntale wu iwo to ba fe ko dali eru lo ma tete won bo se ma wa ona bayo si ogo ara e e wa be se ma ba ja won nkan to sara lori awon eso awon agbo tolorun da fun wa e se mo dupe.